according to the time tá a bá bá yín ẹ káàbọ̀ sórí ìkànnì wa ẹ dákun bẹ́ẹ̀ ṣe ń wọlé yìí ẹ máa bá wa pín fídíò wa ni torí ìròyìn ayọ̀ náà la mú wá fún yín kí ló fi jẹ́ ìròyìn ayọ̀ bẹ́ẹ̀ bá wò bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ sọ yí pé bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n wọ GAU bàbá ti dé ìkóríta mẹ́ta tí dààmú àlejò lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí kí ló fà á tó fi wà ní ìkóríta mẹ́ta tó ń dààmú àlejò yìí gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lórí ètò lónìí ẹ̀rí ń bẹ tó dájú ẹ ti mọ̀ yìí pé lórí ìkànnì yìí Pavilion TV tàbí Àwòfẹ́ TV tó jẹ́ tọ̀dọ̀ wa àwa ò ní ṣètò ká má sọ fún yín bó ṣe ń lọ ká sì má fi ẹ̀rí máa jẹ́mi ìṣó ká má fi hàn ìdí nìyí tó fi jẹ́ pé àwa kì í ṣàdédé lọ gbé ètò ní pé ọyá máa wá èyí tá a bá lẹ́rìí ẹ̀ tí ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ gbọ́ tẹ́ sì rí àrídájú ẹ̀hún náà la máa ń gbé wá ẹ wo bí bàbá ti kó sọ́wọ́ àwọn Fúlàní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kí ló sì fà á tó fi dà bẹ́ẹ̀ ìdí ni wípé awífúnni ká tó dáni àgbàlagbà àjàkadì awí àní kí bàbá yìí ó tètè ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí nítorí pé wọ́n ń sílò wọn ò tètè háàtì ìyẹn ni pé wọn ò tètè gbéra ọwọ́ àwọn Fúlàní ti fẹ́ tẹ̀ wọ́n torí pé ọ̀nà tí àwọn ará bíi gbà yọ sí ọmọ Tinubu ọjọ́ lójú tẹ́ ẹ̀ bá gbàgbé a ti sọ lórí ètò yìí tá a ti fi oríṣiríṣi ìgbésẹ̀ àwọn Fúlàní yìí hàn yín wọ́n ti pe Russia wọlé kí Russia kí wọ́n kàn rin fúláàgì wọn mọ́lẹ̀ yín náà sì ti mọ òfin tó wà ń lò ó tó so gbogbo àgbáyé pọ̀ nígbà tẹ́ ẹ bá lọ pé àjèjì èèyàn wá tó bá ti gbé fúláàgì ẹ̀ ẹgbẹ́ èyí tí àwọn onítìrí fẹ́ ṣe nílùú Ìbàdàn lọ́jọ́ sí tó jẹ́ pé ò mọ̀pọ̀lọ́ lọ́wọ́ àṣé ìlòmí àwọn Fúlàní yìí tó ń jó ó ń bẹ lábẹ́ omi èmi sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn wọn nírọ́ àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ìṣòro tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó wà níwájú wọn ó ga jòkè lọ òkè Sèrúbábélì nínú Bíbélì yóò ga jù lọ kí ni wàá nìdí ìdí àtìtúmọ̀ wá rèé ọmọ awẹ́ mẹ́ta obì awẹ́ mẹ́ta fọ́mọ ìyá mẹ́ta ṣé òdùn pín ṣùgbọ́n Tinubu ti sọ̀rọ̀ ó lóun máa pín orílẹ̀-èdè yìí àmọ́ ó nídìí yóò ní condition àwíyé àti àsọyé papọ̀ yóò wáyé ẹ gbọ́ báwo la ti fẹ́ ṣe é tí àsọyé àti àwíyé ó fi wáyé kó tó di wípé òun lè pín orílẹ̀-èdè Nàìjíríà àmọ́ pínpín ló máa jẹ́ o ẹ fọkàn balẹ̀ ọmọ Yorùbá ẹ ṣé o ẹ ṣé bàbá mi ẹ bá mi pín fídíò yẹn ẹ bá mi kọ́mẹ̀ntì mò ń rí gbogbo yín pátápátá ẹ ṣé àdúpẹ́ bàbá Bọ́lá Ahmed Tinubu torí ìpele tó dé yìí gẹ́gẹ́ bí àwọn àṣírí tó tú sí wa lọ́wọ́ àkọ́kọ́ àwọn tó jẹ́ Fúlàní nílé ìgbìmọ̀ asòfin wọn ò gbà ti bàbá mọ́ ẹ sì mọ̀ pé nínú 36 state tí a ní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ẹ̀yin náà lẹ mọ̀ wípé orílẹ̀-èdè àwọn ni wọ́n kó 19 nínú èyí tá a ní mélòó ló kù fún àwa Ìgbò àti Yorùbá gbọ́n gbogbo àwọn sẹ́nétọ̀ wọn pátápátá ti dẹ̀yìn lẹ́yìn Tinubu àǹkàdédè lásán ni wọ́n ń ṣe torí wọ́n ti jẹ́ kó máa yé bàbá Tinubu báyìí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn rò pé ẹ̀rù ń ba àwọn láti lọ ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí ìbẹ̀rù ò sí kò sí ìfòyà kó pín orílẹ̀-èdè Nàìjíríà bí bẹ́ẹ̀ kọ́ kí ni yóò ṣẹlẹ̀ yóò le kéka ẹ bá mi ṣí fídíò yìí bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ ẹ̀yin olólùfẹ́ wa ẹ kọ́mẹ̀ǹtì torí wípé màá tó gbé yín débẹ̀ báyìí àwọn Haúsá tó dìde lójijì táwọn máa ń sọ pé wọn ò lọ́pọlọ wọn ò gbọ́n títí tí wọ́n fi lọ ṣe gbogbo ìwé wọn ní United Nations àwọn ò pariwo àwa Yorùbá là ń pariwo Ìgbò mi tí ẹ kò dá mi lójú pé Ìgbò tí ẹ tí ì débẹ̀ ṣùgbọ́n wọ́n ń sì gbìyànjú tiwọn pé agídí làwọn fẹ́ fi wọlé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí àwọn tá a mọ̀ sí international community
àwọn ti wá sọ fún Bọ́lá Ahmed Tinubu pé lórílẹ̀‐èdè yìí náà wọ́n ní kí Bọ́lá Ahmed Tinubu kó heart fast. tó bá ní kéèyàn heart fast gbogbo wa la mọ̀ túmọ̀ ẹ̀ ni pé ṣe kíákíá. Kí wàá nìdí tó fi gbọ́dọ̀ ṣe kíákíá? Nítorí pé àwọn Haúsá Fúlàní yìí náà àwọn náà sọ pé àwọn ti ṣetán àti ṣe lórí ètò yìí. Tá a bá ní ká mú gbólóhùn yẹn wá, ó máa dàbí àtúnwí asán. Bọ̀ ó wà lórí àwọn kan yìí tá a sọ. Bí àkọ́kọ́ fi fídíò wọn hàn, aṣọ oríṣiríṣi, fíláàgì, national anthem àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n fi mọ̀ pé àwọn ti ṣetán. Náà eléyìí ló wá mú bàbá Bọ́lá Tinubu kí wọ́n sọ̀rọ̀, ẹ máa gbọ́rọ̀ wọn. Ṣùgbọ́n ẹjá kọ́kọ́ lọ síbi àmọ̀ràn tí àwọn ènìyàn lẹ́tà àpilẹ̀kọ tí wọ́n kọ ránṣẹ́ sí Bọ́lá Tinubu. Ẹ ṣé mo dúpẹ́ sà, Yorùbá nation náà la fẹ́. Bàbá mi ẹ ṣé o, Yorùbá nation náà la fẹ́. Ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀. Nínú lẹ́tà àpilẹ̀kọ tí wọ́n kọ sí bàbá Bọ́lá Ahmed Tinubu, èyí tó wá mú kí Bọ́lá Ahmed Tinubu náà wá sọ pé lóòótọ́ ni òun náà ti ṣetán àti pín orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, fídíò kan ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ètò yìí níbi tí bàbá wa Ṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ tó ti lọ fi ọ̀rọ̀ gbá àwọn House of Assembly àti Senate lórí ọ̀rọ̀ pé ẹ pín orílẹ̀-èdè Nàìjíríà. Ibi tí ọ̀rọ̀ yìí gbédè yìí, ṣé ẹ mọ̀ wípé àwọn ni wọ́n máa ń pariwo 2/3 of kíní kan, 3/3 of nǹkan kan. A gbọ́dọ̀ bí Bọ́lá Ahmed bá fẹ́ sọ lásán tó bá ṣeé ṣe ẹ ṣe, tó bá ṣeé ṣe ó gbọ́dọ̀ sọ fún wọn. Mo ṣe sọ pé ta ló wá tó wọlé tọ̀ wọ́n tí ì bá ṣerú Àrẹ̀mú Ọbásanjọ́. Tá a bá bu díẹ̀ jáàyìn díẹ̀ torí a ṣe burúkú ṣe rere ni. Ó ti sọ ìtumọ̀, ó tú àṣírí wọn, ó ń bẹ lórí ìkànnì tiwa, ó sì wà káàkiri tẹ́ ẹ lọ gbọ́. Tó tú àṣírí wọn pé ìyà tẹ́ fi ń jẹ ọmọ Nàìjíríà yìí tó gẹ́, tí ó bá wọ̀ ẹ pín. Professor Tanko ti ìpínlẹ̀ Adama ìlú àwọn Fúlàní lọ́hùn-ún, àwọn náà ti sọ̀rọ̀. Àwọn fúnra wọn ti sọ̀rọ̀, ẹ sá ti mọ̀. Tanko, Abdullahi Tanko, ó ti sọ pé lílọ làwọn ń lọ. Eléyìí ló wá mú kí àwọn ẹ̀yà kan, àwọn ìgbìmọ̀ tí wọ́n fẹ́ kí orílẹ̀-èdè tí wọ́n dá dúró bíi Biafra, Yorùbá nation, kó dúró ní dúró ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n fi wá sọ pé Bọ́lá Tinubu tètè lo àkókò ẹ tó fẹ́ lò, ẹ jẹ́ n sáré kà á ká lè bá láǹfààní àti gbọ́ èsì tí bàbá Bọ́lá Ahmed Tinubu tóun náà fọ̀ padà lórí pínpín orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo bí lórí ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa èyí tó jáde láìpẹ́ yìí ní fresh ni, kò tí ì wọ̀gbòrò ayé lọ tọ́wọ́ tí wàá fi tẹ̀ ẹ́. Ẹ ti mọ̀ pé àìtètè wá, ebi ń pa gbogbo aráàlú, bẹ́ẹ̀ ni gbogbo wa la mọ̀ pé ebi ń pa yín. Àmọ́ ẹ máa bá wa share program wa, ẹ máa bá wa comment kó máa pọ̀, comment 10, 20, bàjẹ́ ṣókíṣókí Yorùbá nation, freedom for growth, bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kó máa pọ̀, kẹ́ ẹ wá máa tẹ top up lórí fóònù yín bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí. Ìyẹn ni pé tẹ́ ẹ bá ti fẹ́ comment, ẹ rí ibì kan tí wọ́n kọ, tí wọ́n ṣe lọ́ọ̀fù 100% sí, ẹ máa bá wa tẹ̀ yẹn kó máa fly sókè, kó máa lọ kó lè bá a débi tí èmi a máa sọ pé ìpè kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá wa Bánjí Akíntóyè ni wọ́n fi ṣaṣojú gbogbo wa ní orílẹ̀-èdè Yorùbá. Sunday Igboho lọ ṣáájú ọmọ ogun gbogbo ọ̀dọ́ àtọmọdé àtàgbà. Kálukú ló ń ṣiṣẹ́ tiẹ̀, iṣẹ́ tiwa ni káwa gbéròyìn wá fún yín, kẹ́yin olólùfẹ́ wa, kẹ́yin náà bá wa pín, kí inú yín ó sì dùn. Ẹ gbọ́ ìkìlọ̀ pẹ̀lú igbe, act fast on not readiness for peaceful separation of Nigeria. Obidigbo to Tinubu, àwọn ẹgbẹ́ yìí ló kọ lẹ́tà sí Tinubu. Kí ni wọ́n wá kọ? Torí màá fẹ́ kẹ́ ẹ gbádùn ẹ̀. Lóòótọ́ mi ò fẹ́ kí prógámù yìí ó gùn, ṣùgbọ́n màá gbìyànjú àti ṣe kéékèèké kẹ́ gbọ́ àpilẹ̀kọ lẹ́tà tí wọ́n kọ sí bàbá yìí. Elder statesman Chike Obidigbo has described as very remarkable the story that the North is now ready for Nigeria to divide into constituency parts. Ẹ máa gbọ́
recalled that highly respected and distinguished northern leader Professor Ango Abdullahi yìí òun ló dàbí bàbá wa Bánjí Akíntóyè, Professor Bánjí Akíntóyè. Òun gangan bí bàbá wa Bánjí Akíntóyè bó ṣe lọ tí lọ jíṣẹ́ fún nítorí àwọn ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni àwọn òun ló ń ṣojú àwọn Haúsá nílẹ̀ ní gbogbo ibi tó yẹ kí wọ́n lọ. Ẹ wá gbọ́ o, Tanko yìí ló ti wá kọ́kọ́ sọ pé àwọn tẹ́lẹ̀ ẹ̀rù ó ń bà wọ́n, but lọ́wọ́ yìí àwọn ti ṣe tán. Kódà ó tún sọ jáde pé no more Nigeria has expired and they are ready to go. Àwa mẹ́ta náà ni wọ́n tẹ́ ẹ bá ń pín sí 5-6 ẹ kàn dára yín láàmú ni, torí Fúlàní kì í ṣara wa. Ẹ jẹ́ n sáré kà á, mo ní òní gùn. Nigeria amalgamation instrument had expired and that the country should consider going their own way separate. Obidigbo said this statement showed that history beckoned for a separate homeland for Igbo in the light of renewal antagonism against them by powerful elements in the both north and the southwest. He further pointed out that the recent nationwide process organized by youth of the country brought back the same old worries that have always been filed Nigeria, thereby exposing the nation's perfection patriotism. According to him, those in authority can only be pretending that what is described as Nigeria Force Union is not a time bomb that threatens to blow up at the slightest provocation if we fall to act in civilized manner to settle the undying rift amicably. Pé tí wọ́n bá kọ̀ gbogbo nǹkan tí bàbá yìí ń sọ, gbogbo ẹ̀yin tẹ́ ń send message yìí mò ń rí yín máa dá ìsìn yín padà. Ẹ ṣé mo dúpẹ́ bàbá. Bàbá yìí jẹ́ kó yé wa pé recent protest tí wọ́n ṣe káàkiri ó nídìí ìtumọ̀ ní pé àlàáfíà ni, ṣùgbọ́n ó fún àkọ́kọ́ náà ó ń pe ìpè fún àwọn ológun kí wọ́n wá gbàjọba tí àwọn Bọ́lá Ahmed Tinubu ọba dìde, wípé ẹ̀rù àwọn ni táwọn ń bà tẹ́lẹ̀. Lóòótọ́ dẹ̀ ni Haúsá ló ti ń fà wá sẹ́yìn lọ́jọ́ pípẹ́, Haúsá ló ti ń fa ìran Yorùbá sẹ́yìn lọ́jọ́ pípẹ́, àmọ́ báyìí tí àwọn náà ti wá sọ pé àwọn ṣe tán láti ṣe. Ẹ máa gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Bàbá ní, so I was thinking few days ago by the opinion shared by the acknowledged and vocal northern leaders and former Vice Chancellor of Ahmadu Bello University, Zaria, Professor Ango Abdullahi. He said in his statement, he personalized, signed, and made available to the media. Bàbá tí wọ́n pè ní Ango Abdullahi yìí, òun ló fi ọwọ́ sí ìwé yìí wípé àwọn ti ṣetán àti máa lọ lọ́jọ́ Monday. Wípé tí orí kí Tinubu ó tètè gbéra ńlẹ̀ kó sọ pé ó yá lónìí, ilẹ̀ Haúsá àwọn ṣetán àti lọ, gbogbo nǹkan àwọn ló ti rẹ́dì. Iná ẹ̀ làwọn bàbá wa kankan ló fi ń pariwo fún wa pé kí wọn ó jẹ́ kí Adéyẹmọ Ìgbòho Ṣàó wálé. Kí Sunday bá ti dé, gbogbo àwọn ọmọ ogun tí wọ́n ti train àwọn tó wà nílẹ̀ kí wọ́n ó bọ́ sínú pápá, ká kọ́kọ́ lé àwọn lórí burúkú jìnnà, ká wá padà sí oko àárọ̀ wa. Iṣẹ́ àgbẹ̀ yìí sá ni Yorùbá ń lò tí wọ́n fi kọ́ Cocoa House. Iṣẹ́ àgbẹ̀ yìí ni wọ́n lò tí wọ́n fi kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé Ifẹ̀. Owó iṣẹ́ àgbẹ̀ òun làwọn bàbá wa tajọ tí wọ́n fi kọ́ University of Ibadan UI. Òun ló lò fún University of Lagos UNILAG. Owó yìí ni wọ́n máa lò Lantoro Hospital, Yaba Health Hospitals tó jẹ́ federal government hospitals àtàwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀nà tí àwọn bàbá yìí ṣe lọ́tọ̀ọ́dún ọdún gbọ̀nràn náà a sì ń lo ọ̀pọ̀lọpọ̀ lónìí. Àbájọ tí ò fi sí ẹ̀kọ́ ọ̀fẹ́ mọ́. Bàbá tẹ̀síwájú wípé gẹ́gẹ́ bí amalgamation ti sọ, ẹ máa gbọ́ o, bàbá yìí sọ̀rọ̀ débi pé ó sọ̀rọ̀ pé kí Yorùbá nation bá a ṣe ń pariwo kólúkúlùkù wọn máa lọ. Ẹ jẹ́ n sáré kà á, ẹ má bínú sí mi. Mo ń ṣàlàyé ẹ̀ torí pé àwọn kan sọ pé tá a bá ti kà á lóyìnbó
ká jọ ká máa túmọ̀ ẹ̀ fún àwọn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè mí, àwọn kan ti pè mí kí n tó bẹ̀rẹ̀ ètò yìí lálẹ́ yìí. Nígbà tá a bá ti ka news especially òyìnbó la máa ń sọ, ká máa try láti pieces ẹ̀ fún àwọn. Kì í ṣe pé kì í ṣe ti gbéraga, torí pé gbogbo wa kọ́ la lọ iléèwé bákan náà. Wọ́n kàn jólólùfẹ́ wa tó jẹ́ ọmọ Yorùbá àtàtà ni. He said for this come bear a few days after Yoruba group announced the decision to start a protest to chase Igbo away from Lagos State Southwest, with neither strong caution nor arrest made, show that Nigeria is due for retirement. Bẹ́ẹ̀ ni wọ́n nígbà àwọn kan jáde pé àwọn máa lé Igbo, wọ́n máa sọ bẹ́ẹ̀ nígbà àwọn sọ̀rọ̀ protest pé bí ń pa àwọn tẹ́yìn Igbo tẹ́ ń ṣe yẹ̀yẹ́, ebi sì ń pa yín, ẹ̀yin lẹ bímọ púpọ̀ jù. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ ọmọ pa ẹ̀kọ́ system comment section, Igbo ló bímọ jù. Ẹ lọ sẹ́kọ̀ọ́ kẹ́ lọ wo public school Èkó, tẹ nínú kíláàsì kan tẹ́ ẹ bá máa rí ọmọ 50 nínú kíláàsì kan, Igbo máa jẹ́ 35. The same thing private school tó lágbára tí wọn ká lọ́dọ̀ wọn lọ́hùn, ìjọba tí wọn kò sọ̀rọ̀ iléèwé ọ̀fẹ́, ṣé wọ́n ní building ni? So ohun tó fọ àtàwọn kan fi sọ pé ẹ̀yin lẹ máa gbẹ̀yìn bẹ́ẹ̀ bó jẹ́ fún wa tó bá tẹ̀ lójú ẹ̀ tán. Permit me to say that Professor Abdullahi merely repeated what many have been saying for a long time. He added, I totally agree with erudite professor, but I will still plead to allow the old into my personal belief that Nigeria is far too big for one black person to rule profitably and successfully. You see? Ẹ̀gbọ́n lóòótọ́ ni pé ẹnìkan ti orílẹ̀-èdè Nàìjíríà pọ̀, ó tóbi ju pé kẹ́yọ ẹnìkan kó máa jẹ́ lọ. Pé kẹ́yọ ẹnìkan kó máa darí orílẹ̀-èdè yìí, ó ti kọjá bẹ́ẹ̀. My argument has been that we black Africa like the details, expensive mental capacity, integrity, and objective mind to proceed over the affair of such large geopolitical contributions made up to people with diverse social, political, and cultural background. The Ashib protest has therefore explained that building lines that can be two nations in one civilized could no longer survive. Deeply the recent attempt by President Bola Ahmed Tinubu and his supporters belatedly interpreted his own Emilokan as the tone of the South. Bí Bola Ahmed Tinubu ṣe gbìyànjú láti sọ pé òun lọ́kàn, òun ló ṣe wípé kò wọ́ọ̀kì mọ́, agbára ò gbé ìjọba yìí. But sadly, the supporters of Southwest, which was denied consideration in 2023 after the North and Southwest repeated access to the presidency, is now being cursed and vilified for not taking active part in the issue. Now that Professor Ango say the North is ready for a split. Now that Professor Ango ready for a split of Nigeria, I wish to thank him for walking up to the reality of the time, barely 14 months after the North left the presidency. Lẹ́yìn oṣù mẹ́rìnlá péré tí àwọn Fúlàní ò sí lórí oyè mọ́, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo àwọn ń lọ. The spokesman for this northern talk tank has suddenly realized that the variable index that Nigeria is due for vaccination is that Nigeria may have realized the futilities of continuously X-Men and wagons. Based on this news, thinking in the North, I wish to support the challenge passed by the internationally acclaimed Professor Ango Abdullahi that Nigeria should come together and discuss how to share what remains, our assets liability or the expired amalgamation of Nigeria. We as Igbos have been experiencing marginalization until it matures into total exclusions and demonization
of everything Igbo. It is therefore intercepting that the North is complaining merely 14 months after being, he said, the conspiracy and selfish execution of Igbo have come back to haunt what described as British corruptions. Call Nigeria so much know that the Fulani who are holding the country into ransom for a long period of time can be chased out peacefully. It is obvious that the North is playing that Tinubu may have dribbled them into supporting him ambition to be president, even when they knew that it was actually the turn of either southeast or southwest. It is possible that some of these northern leaders were blinded, then aggregated and support southwest to become president again after the zone had enjoyed 16 cumulative years as a president and past president, leaving Igbo totally out of the settlement Bombi. Some northern governors have supported Southwest for produced President Tinubu may have felt disappointed that Senator Kashim Shettima was nominated as president running mate and vice president, which in opinion helped to balance a political. It is therefore unfortunate that still today those leaders have not yet political wisdom or patriotism need to Southeast to pay. Ẹgbọ́n nǹkan tí bàbá yìí sọ nínú òyìnbó ó kú torí bàbá ó tú pẹrẹpẹrẹ ìbólẹ̀ ẹ̀yin ọmọ ìyá wa ẹ máa gbọ́ sí o ó tú pẹrẹpẹrẹ òyìnbó lẹ̀ ó ní now my final statement I therefore advise President Bola Ahmed Tinubu to sit down right now and act fast on the readiness of northerners for peaceful separation before it gets out of hand. Let President Tinubu and others that concern and those that are concerned realize that Yoruba nation has already stand. Likewise, Biafra and Arewawa also are now joined. Therefore, the Arewas are the people that we are fearing before, that they may not agree to go in peace. And now that they have agreed, President Tinubu should act fast on their readiness to separate Nigeria in peace and in harmony. Finally, let President Bola Ahmed Tinubu realize that the three regions, Southwest, Southeast, and North, are now ready for peaceful separation. And this has been done in another country before. It is not our own, it's not going to start from our own side. That the people, the country are separated in peace, not all that went into war before they separate. Therefore, we advise President Bola Ahmed Tinubu to listen to the agitators and what they want, which means they want to go. Professor Tanko stand and said, we are ready to go, we Northerners. Why? Because the amalgamation in 1914 has been expired. There is no more Nigeria. Nothing like Nigeria again. If Professor Tanko Abdullahi, the representative and the leader of Northerners, can say this statement that they are ready to go in peace without any hunting, and Nigeria government should sit down and let us share our assets, both liabilities or whatsoever that we need to share.
then everybody to go back to his own region for development. Finally, Tinubu should act fast. Ẹgbọ́n àbẹ́ ẹgbọ́n nǹkan tí bàbá yìí sọ, ó ní Tinubu gbọ́dọ̀ ṣe kíákíá láì fọ̀tápè, kó tètè dìde lọ́gán ní wàrà ń ṣèṣà, kó tó pẹ́ kó pín orílẹ̀-èdè Nàìjíríà. Kí nìdí tó fi gbọ́dọ̀ pín? Bàbá yìí ti ṣàlàyé pé níwọ̀n ìgbà tí àwọn aráabí yìí náà ti pinnu wípé dandan o ẹ̀yin lé koko báyìí ń tagbé o, àwọn ń lọ, pé kò sí Tinubu ò ní reason láti jókòó mọ́ ju pé kó pe ìpàdé àpapọ̀ gẹ́gẹ́ bí Jonathan ti pè, kólúkúlùkù sun ẹ̀dùn ọkàn ẹ̀ kí wọ́n sì pín gbogbo ohun tí ọmọ Nàìjíríà tá a jọ pépọ̀, kólúkúlùkù kó sì máa lọ ní ayọ̀ àti àlàáfíà. Bàbá sọ̀rọ̀ nípa àwọn orílẹ̀-èdè mìíràn tí wọ́n ti ṣerú ẹ̀ ṣáájú. Àwọn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn náà ní èsì tí wọ́n fọ̀ fún bàbá yìí. Èsì wo ni bàbá Bọ́lá Ahmed Tinubu sọ? Ohun tí bàbá Bọ́lá Ahmed Tinubu fún wọn lésì ni pé àwọn ṣetán láti pín orílẹ̀-èdè tí ìrẹ́pọ̀ bá ti wà, tó bá tó àkókò. Mo ṣe sọ pé kọ́mọ Yorùbá ó máa yọ̀, kó máa dúpẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ wò ó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn, ẹ̀yin olólùfẹ́ wa bá pín program ẹjọ́ lọ fà, ẹjọ́ wọ̀gbòrò ayé lọ. Ẹgọ́ ó ní tá a bá wò ó, ara ìgbésẹ̀ tí àwọn ń gbé ni pé old national anthem tí wọ́n pààrọ̀ kí wọ́n tó lè pín orílẹ̀-èdè, a gbọ́dọ̀ padà síbẹ̀. Ìdí nìyí tá a fi padà sí old national anthem. So ló fi yẹ kọ́mọ Yorùbá ó máa yọ̀, ká máa jó, ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá Professor Banji Akíntóyè, Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ̀yin ẹ máa fàdúrà ránṣẹ́ ẹni tí ò lè lọ. Àdúrà làwa náà fi ránṣẹ́ pẹ̀lú èyí táwa ṣe yìí. Ẹ̀yin tẹ́ ẹ sì ń darapọ̀ mọ́ wa, kẹ́yìn kan máa bá wa pín fídíò kó máa wọ̀ gbòòrò ayé lọ, kó máa dé ọ̀dọ̀ ẹ máa táàgì United Nations, ẹ táàgì gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ táàgì, gbogbo àwọn ẹni tó yẹ kó mọ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀. Ọmọ Yorùbá kò ní bàjẹ́ fún wa. Ẹ wò ó ti dójú ẹ̀ nìyẹn, ilé ti tó lọ. Ẹ gbọ́, Tinubu náà mọ̀ pé òun wọ GAU. Bàbá Tinubu mọ̀, torí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, wọn ò jẹ́ kí bàbá yìí ó mí. Ó lójú nǹkan tó lè gbé lọ ilé ìgbìmọ̀ aṣòfin, ẹ mọ̀ pé àwọn ọlọ́pọ̀ jù. Torí gbogbo ariwo táwa ń pa wípé ẹ yá reduce epo, reduce gàrí, ṣe báyìí, yóò kọ́kọ́ déwájú àwọn aṣòfin yìí. Àwọn ló sì pọ̀ jù ń bẹ̀. Ẹ gbọ́, àwọn tiwa tí wọ́n wà ń bẹ̀, pépà ni wọ́n lọ kà ní tiwọn. Wọ́n lọ ka pépà kí wọ́n sì gbowó kán gba constituency allowance, kí wọ́n wá gbẹ́ kànga tí ọ̀já mi. Kànga dẹ̀rọ tí kò ní kan mi láyé tí Jésù èdè. Bẹ́ẹ̀ ni kí wọ́n sì ra wáyẹ́ẹ̀kì. Bí wọ́n bá ti ra wáyẹ́ẹ̀kì fún ọmọ 200, wọ́n ti ṣe nǹkan pàtàkì nìyẹn. Tí àwọn kọ̀ọ̀kan lè tẹ̀wé big note tí wọ́n pín méjì lé àwọn ọmọ lọ́wọ́. Wọn ò ní bá yín dá sọ̀rọ̀ ná. Wọn ò bá state government dá sọ̀rọ̀ títì. Wọn ò ní bá yín dá sọ̀rọ̀ agriculture, báwọn àgbẹ̀ wọ́n ó ṣe dá oko. Tẹ́ ẹ bá sì lọ sílẹ̀ Haúsá, from information táwa gbọ́, ó ní iye tí senator, rep àti governor tí wọ́n rán lọ káàkiri tí máa ń fún àwọn àgbẹ̀ ní each quarters tó bá ti gba constituency allowance ẹ̀. Àbájọ tí wọ́n fi ń kó iṣu wá, ìgbà tí wọ́n dúró ní ìsìn tí wọn ò kó wá mọ́, òun ló di pé ebi ń pa gbogbo ènìyàn. Fúdìí èyí, Tinubu ní kí gbogbo wa lọ forí korí o, ká fikùn lukùn. Láìpẹ́ láì jìnnà, orílẹ̀-èdè Yorùbá yóò dé, á pín orílẹ̀-èdè yìí tá a bá ti lè fọwọ́ sí condition tó wà ńlẹ̀. Ìdí nìyí tẹ́yin yóò fi máa gbàdúrà. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ àwọn aṣojú-ṣòfin, kẹ́ sẹ́ndì mẹ́sẹ̀gì wa sí wọn, kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Bọ́lá Tinubu kó pín orílẹ̀-èdè wa. Tébi bá pa ìran Yorùbá kò lè pa wá fódìdí ọdún kan tá a fi bọ́ lóko ẹrú, ẹ gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé gbogbo àwọn àgbẹ̀ wọ́n padà sóko. Nígbà tí ọba ti sí Fúlàní ti ń dẹ́rù bà wọ́n mọ́, tí ò ti pé àbòròrò ń bọ̀ yọ́ ṣàwápá,
sínú oko tí ò sì sí ajínigbé mọ́. Oṣù mélòó làgbàdo fi ń ṣiṣẹ́ ló fi ń gbó, oṣù mélòó ẹ̀wà fi ń ṣe tiẹ̀, oṣù mélòó ni gbàgùdá fi dúró nílẹ̀ Yorùbá. Tá a padà síbi tá a ti ń bọ̀ kúlúkúlùkù wa, tá a sì máa gbádùn. Ọmọ wa lọ iléèwé tó wù ú, á láǹfààní àti mójútó àwọn iléèwé wa àti ilé ìwòsàn wa káàkiri tó wà ládùúgbò wa. Ìgbò ti ṣetán láti fẹ́ lọ, bàbá mi ẹ ṣé, bàbá mi Ọláìyá Peter ẹ ṣé mo dúpẹ́. Ìgbò ti ṣetán láti lọ ọjọ́ pẹ́, agídí làwọn fẹ́ fi lọ ni, ṣùgbọ́n Yorùbá ti kọ́ wọn lọ́gbọ́n pé kì í ṣagídí. Nígbà tí Haúsá náà sì ti wá sọ pé àwọn ti lọ United Nations pẹ̀lú àìrèrí, ẹ ságbọ́ national anthem wọn multiplier, wọ́n ní national anthem tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n sì ṣe emblem anything. Ìgbà tí Tinubu ò fẹ́ dá wọn lóhùn, òun ni wọ́n ṣe lọ pé Russia wá pé kókó wá colonize àwọn. Wọ́n sì mọ̀ pé Russia tó bá fi láǹfààní wọlé, rẹ́rẹ́ òrùn kútúpó lálàá olú. Ẹ ṣé mo dúpẹ́. Mi ìfẹ́ kó jù báyìí lọ. Á tún pàdé, ẹ bá wa share, tó o bá ti subscribe sí channel wa. Ẹ ṣé o. Táíwò lórúkọ mi, Adésínà lórúkọ bàbá mi. Ó dàbọ̀.